Abe glory, Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere, pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ti Olorun ala fia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi iwo iranse yi so gbo emi so aso tele saye ni oruko baba toma ti emi mimo aye re adide bari na ya ha mo wi loruko oluwa eni to da aye ati orun mo wi pe aye re o ma dide afi ko je eyan bi iwo ba gbagbo ni akoko adura ti a nba lo lowo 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 ala adori ojo bi won ba gbagbo emi so aso tele saye anise aye e ma dide olorun ma gbe oga irawo re ma jade wa de me testimony be ni yori jesu oluwa wa amen oruko mi oyi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati jo Cedar Cry Golden Church Land of Reality ti olujo wa ni Baremu Idiobi Airport Area ni ilu Ibadan. Jesu oluwa wa amen e ka bo si abala ala a mo ni awon ala melo kan bi bo ti le je pe ko ni si anfani lati so a gbogbo e bo ma so bi meji tabi meta ninu e awon ala ti ala o je itoni lorun ma ba wa soro latoju ala sugbon ti a gbodo mo awon ituma la won yi bibelu wi pe o la enu re o de soro ni owe owe ni awon ala won yi ewo tarakunre yi olohun la la loju ala e lo la la wi pe o ri pe o ni idi eyin o je 25 loju ala but en to wa bako o so pe eyo kan ti sonu ninu e egbo kini tumo ero eleyi itumo e na ni wi pe eni yen lati gba adua dada iru adua wo ni yo gba tori pe o je obirin anfani la ni o je fun nitori wipe to bere balala ri o di eyin be o tumo si ibukun la ibukun ye to mu pe for good 25 years ati ran ibukun saye sugbon adura kan to nilo ni pe yo gba adura kan ba gba odun kan kuro ninu ibukun yen then ko ma je wipe won fe palujude ni akoko na iyen ni yo fi gba adura sugbon ibukun la ni eyi je enikan lo la la pe nisi ti room ohun o pe ohun ri wipe ewura kan wa nbe ati omo e alejo kan bo o ma je alai gboran eni awaje eyan meji tori ko ma wa ohun atomo e wa si ile e ko ni gbo gbogbo to ba so iran ewure o ki gboran so ohun na se fi wu iru emi to wa nu e na ti fi han o so wa sora fun igbalejo to le se kini o to le ko eti kun si awon imoran ti o ba nfun loruko Jesu ogun aye o ni bori e eleyi ninu adura dada olorun ri wi pe ohun towo bo enu ohun ohun ninu ereke o de wo eyin e jade fun ara e iyan tumo si afowofa
gbadura fun afofa to le se kini o to le fa koba fun awon eyan to sumo to le je bi alati leyin fun o sora fun igbese abi oro ti so to ba wa di oro ni kan lenu re ko sora lati so iru awon asiri be ko mo ba koba e to le ran o lowo mo gbadura gbogbo to gbo mi esa mi dada loruko jesu ti nasareti iran o go Allah go ninu aye re o ma wa si mo se sebi oba o sebi oba sebi oba o sebi oba kaye ti pa sebi gbe oga emi awon woli agbara ni israeli eyin ti akomo nbe laye yin pe fe dide e to tewo yin bayi loruko oluwa emi so aso tele aye re ma dide bo ba gbagbo wa jeyan ileri ase fun o Jesu agbara wa amen now mo fe so awon oro meta ma wa gbadura lere a jo gbadura ni o de gbadura yen to lagun laaro yi be ni awon ogun kan be laye eniyan ti won fe adura jeje won o fe jade awon emi buruku yen won o fe jade ase lo mo le jade ti o ba ti si ase to ba le jade won ma fe wa pelu eniyan bi ogun abaniku ni okunrin gadara ye ogan won ti pe laye e won de fe fi aye e sile bo nigba to ri ase won o le duro e gbo mi dada kan ta won eyan mo ni pe won ni jesu kan pase ni ki jesu to pase jesu ti gbadura in fact ti jesu ba gbadura debi kan to ba wa sisi agbati to ba po a ni ka won mo eyan duro adagun ori oke lo a lo ri lodu ara e tori pe ti ase ba jade lara eniyan to ba ri lodu ara e ko da jesu fi kan won iko wa ki a ba le je aladura adura o ma funyan ni agbara gbo mi dada to ba le gbadura o ma so yan di akurete ninu eme awon ogo eme de lo ma te eniyan male gbo mi to ba wa lara awon to fe dide to wa lara awon to fe je eyan o gbodo je alagbara to ba ngbo mi nigba kokoko emi so aso tele saye ni one gan owo olorun fun iyanu o ma be aye re wo now okore kan be ninu bibeli Nehemiah loruko re itan re wa ninu iwe Nehemiah to ba fe mo story ma yen lonu Nehemiah lo ka lati bere dopin o ye ko mo story ye daada o je mo ipe o ni ipinu rere o ni ipinu to dara in fact ero kan ni wi pe o di baba re o di ilu baba re to wo o fe chuma sugbon eru ni o de ni ipinu o de se ta lati se be in fact ojo to oju re faro o ni agboti fu kabiyesi kabiyesi woju e ah ni maya jo ti mo ti mo e mi o ti riri ki oju re ko faro e ti mo wo yi o la je pe barije o kankan be fun o Nehemiah ni oto ni kabiyesi ki lo fe ka se fun o o de son to fe ko sele o je mo ipe bi kabiyesi se support ma yen to awon kan papa ko ara won jo lati lodi si gbo mi dada gbogbo to ba fe se lati yori laye ni ota ti mo gbogun ota o ki fe ki yen ko dide so ori je so kini kan ko yi o dada en ti o fe ko goke ko ready ati goke o be ni awon eyan won ready ko mo goke ki omo awon mo goke won sa fe ki wo goke ni because won ti wo sura ogo re won ti wo ola re omo to ba dun mi o je mo ipe won o ti e ki fe fi eniyan sile ni won igba to ba sare to ba tun si aseyori to de n goke lo won papa ma de eyan wo oluje pe be eyan je olowo be eyan je olola iye o le ki ota ko mo ma gbogun e tewo bayi emi soro bi woli ni oruko Jesu te Nazareti gbogbogun to gbe ode to ni o ni dide loruko Jesu ti ogun yen wole sabalati ati topia awon meji ye ni won je alatako fun Nehemiah but Nehemiah ko re wesi ni ojo kan o tesiwaju ni kain oju ti awon mejeji lori oro re anything gbogun ti o ni bi se anything gbogun ti o ni oko en ton gbogun ti o ni baba re en ton gbogun ti o ni iya re kiki ko gbagbo ni loruko Jesu orun ma gba wole afi koju ko ti won
nitori pe inu won o ki dun si nkan rere ti won ba re si gbagbo to ba ti mura dandan ni ki ogo re ko jade mo gbadura fun on to fi jeye ti bo ko lo fi so kale wa loruko Jesus oran ma ran si aye re o je mo pe ninu wo jare si ori kene ni ese kesan olorun si wi pe ki o mi abe orun ki won ko wojo po si bi kan won de wojo po olorun de pe oruko re ni ese kewa o de pe oruko re ni okun lati ojo na titi di one o je mo pe okun o mo gbe iru agbara won ni be ni okun iru ase won ni be ni okun to fi ko ti o gbe eyin te nsise ti aye di eru leyin lori eyin te nsise ti won je ke ni akojo eyin te nsise ti won je ke jeyan won gbadura ni oruko Jesu ti Nazareti agbara ti ase to wonu okun ti o gbe lai lai agbara ti ase yen ko wonu aye re loruko Jesu ibukun la ko wonu aye re oya iri orun ko ma sele olori iri orun ko ma sele olori iri orun ko ma sele olori ise re adide o gboro jeyan bo ba gbagbo loruko ifun ni wa jeyan o je mo yi pe igbagbo ni eyan fi gba kan won yi okunrin kan ni ilu Abuja o pe be oni daddy oni adura ma ngba o oni eje mo pe bi to obo won tin sise oni omo won okunrin yi o ti lo gbogbo gbo ati agbara tori pe o ti deal fun ka gbe ka fun but won gbe ka fun o la won ti gbadura ti oni bo ko sese oni gba to won gbo ire owuro to won gbo ire owuro o lo won wa lo gboro kan o da igbagbo opo mo ti baba se bi oba igbo dada o da igbagbo opo emi oriri o lori phone o da igbagbo opo mo ti baba se bi oba o wa ba olorun soro pe ki ose ta wa iko to pari kolo ko da mo lohun e je mo pe lana won ma ti gbe oko le omo yen lowo nitori pe o gbagbo ni bo ba gbagbo laaro yi bi mo ti fe wonu adua yi to le darapo mo mi pelu igbagbo mo mo pe leyin adua yi loruko Jesu o ma ni testimony adua lo ngba agbara o ki gba mo ti din adua wo ni opolopo mo de ri pe o nse ise awon lori ka so pe won ni o je o o je o oruko Jesu je jogun lo won dan wo ni gbogbo en ton gbo mi jake jadu agbaye mi o mo bi o ti ngba mi mi o mo bi o ti wo mi ama emi so aso tele gaga bi wo ni olorun alaye okan ruru awon apostle ti aran ti gbogbo agbaye to ba gbagbo ni oruko baba to ba gbagbo ni oruko tomo to ba gbagbo ni oruko temo aye re adide lo ja si ewi ewi oruko mi ni Olaitun Olatunmiwa baba ewi mi re o mo le bi olorun se bi oba dara nu aye mi baba olorun se bi oba dara o ma ni kon son ore to ma son do soosu last week mo sha san ore yen emi o mo pe nko mo pe man try enda jibe yen ko nlo bo mo ko mo pe je kin try e be e je try 1000 ni e je try e jare ko te lo baba to se ma so pe ka san ore yi baba ni tile ton lohun 1000 ni mo san o amon 100,000 lo wole fun mi baba ki si mo ki si se ju be lo last igba yen bayi to yen mi jande mi lo bi kankan o 100,000 fi wole o towo iko mi je wo yen ju mi aji mi o ni pa ya mi o abi pe kini o 1000 ni mo san 100,000 wole olohun se bi oba to da bi rere nu aye mi o iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe ehe agbada ogun ti won gbe wo ewo ranse to nwo mi loruko Jesu ko gbinu asowo ni won gbe wo ti o je ko rogolo loruko Jesu orun dana sun alagbara to nti o kiri ti o je ko debi re re loruko Jesu orun le pada he bo gbadura fun gbogbo eda to gbagbo to nwo mi laaro kusukutu loruko Jesu owo bi ti won na si ogo re ti o je ki ogo re o dide ti o je ki orogolo loruko Jesu owo na gbinu alagbara to nbe nile baba re ti o ma npa awon omo ologo ki lo nwa ninu aye re loruko Jesu
ofa iku ba won o wa so dadua oluwa o je ki mrogolo laarin awon omo iya mi oluwa semina mo ologo o so dadua momo gbadura baba gbadura omo ologo to benu yara ye o ya gbadura emi o mo boya nu mo so lo wa gbadura ye dada iwo ni olorun fe lo iwo lo ni ogo ah satani ogudo gba ogo re ko gudo lo ogo re o pariwo o so dadua oluwa mi o je ki mrogolo ayeraye je ki mrogolo oluwa je ki mrogolo oluwa je ki mrogolo ni oruko jesu kristo oluwa wa o tun gbadura oluwa o gbogbo emi korira eto nbe lara mi ti o je ki olore se mi lore oluwa ba mi pare oluwa ba mi pare ole ba mi pare ole ba mi pare ole ba mi pare ole ba mi pare emi ologore oluwa gbogbo mi fun mi emi ologore oluwa gbogbo mi fun mi awon kan ti dite won ti gbogbo mi fa mo won awon kan ti dite won ti gbogbo mi fa ya won emi ologore oluwa gbogbo mi fun mi o so dadura be oluwa gbogbo mi fun mi oluwa gbogbo mi fun mi oluwa gba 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 fun mi so dadura dada mo gbadura ye oluwa gba fun mi o le ma je sere mole oluwa gba fun mi oluwa gbogbo mi fun mi oluwa je mrogo mi lo ya ko mo mi orogo lo ya ko ko mi orogo lo ni oruko jesu kristo oluwa wa o to pariwo o le fo soke le meje oluwa mi ayeraye o fa isa to be lara mi o ya jabo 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 o jabo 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 o fa ikorira o ya jabo o fa ni jabo o ya jabo o fa iromo gbejo jabo o fa iroko o ya jabo o fa iraya o ya jabo o fa irise o ya jabo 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 ni oruko jesu kristo oluwa wa emi o mo kan to nbere boya fisa lo nbere ni o je tewo re o je lo ko fisa re sita ko mo gbadura oluwa sign fisa mi oluwa sign e ti n ba ti mu dada oyibo oluwa jo foju rere wo mi ayeraye jo foju rere wo mi oluwa jo foju rere wo mi oluwa jo foju rere wo mi o je gbadura iwo nku ye he mama o je gbadura sista o je gbadura o je gbadura ye dada oluwa o sign fisa mi oluwa sign fisa mi oluwa sign fisa mi oluwa sign e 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 oni ni kutukutu iwa yo gbo mi o je pariwo nibi to joko se oluwa gbo mi laaro yo oluwa gbo mi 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 oluwa da mi lo oluwa da mi lo oluwa da mi lo ni oruko jesu kristo oluwa wa amen ara ti mo ni lo ti ma fi bori ota mi ida isegun ti mo ni lo ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ogun to de gogo tewo bayi mo fe so aso tele si aye e bi iwo ba gbagbo emi soro bi woli okan ninu awon apostle ti aran si iran yi loruko jesu aye re ma dide e mo gba bi pe gbogbo awon eyan to ba fe dide laye awon to ba fe je eyan laye asekan o ma ntele won sugbon to ba gboran to de tele awon oro won ye mo mo pe daju ogo re gbodo jade o ma gbadura nibi to wa ma fe ko dide duro to ba lo soke o ma lo si sale o ma wi pe oluwa gba mi lowo ogun eniyan to lo so to la po je kin dide oluwa gba mi lowo ogun eniyan to lo je kin dide o ya ma gbadura ma lo soke bayi ma lo si sale ma jese mole ma jese mole ma bo lo soro ogun eniyan ni o ki je keyan ko dide ni owo akutukutu yi ma dide ma gbadura ma bo lo soro oluwa mi gbogbo agbara eniyan to ni mi o ni dide loruko jesu oluwa doju ti won ogo ni foruko la re jesu oluwa wa now o ma gbadura keji mo je ki ara re ko duro je ki ago ara re ko mo po gbadura so mo ipe la ro kutukutu awon gan ti o mo ni padura won la won fe se exercise prayer kan wa te ma npe ne
exercise prayers. Iru e lo se la ro yi o bo lorun soro to ba ju apa re bayi o mo ju bayi o mo ju bayi o mo ju bayi o mo so fun oluwa oluwa gbogbo ibo de tin be lara mi to lo ye ko go mi ko yo e faye mi le o ya ma gbadua ma gbadua ma ju apa ma ju ese ma bo lorun soro oluwa gbogbo agbara ibo de tin be lago ara mi to ni mi o ni dide jade faye mi le faye mi le faye mi le faye mi le ogori foruko la re jesus oluwa wa amen now so ori adua keta yi bo se gba ni wi pe o gboro gba yen dada iyen ni mo pe ni ogun abe orile ti o ki je keyan o dide ogun kan be ni abe orile to ba ti ne wa nbe iru nu le be oju ala na ti ma gba ire kuro lowo eniyan ko ki wo iru wo ki la la to dara ni abe orile won in fact tọlọn ba gbe ran ogo won ta ba la la yen tinu won ba dun to je ala ogo yo pada la o miran to ma gba lowo e to na o wa dige duro o ma so wa re bayi wa ma pa bi atewo wa ma so fo lolumare oluwa ogun tin be la be ru le ti mo wa yi o ya mo pa se loruko jesu o ya ma jare ma jare ma jare o ya jade jade ogun abe ru le jade ogun abe ru le jade loruko jesu o ya jade oruko yen ni agbara oruko to joruko lo agbara to jo ba agbara lo bi o ba gba po ninu re o ma si si agbara nu aye re mai saraya hurbi hiya mo pania sho loruko jesu ogun abe ru le o ya jade wa di ominira yo dara fo mo so ni oruko oluwa ti o da aye ati orun eru to le le ati ekun re bi wo ba gbagbo gbogbo agbara ti be la do ru le re ibodi ti be la gba ara re loruko jesu o ya jade agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun agbara olorun alaye agbara olorun wo pe si gbogbo e to ngbo mi ki agbara olorun alaye ko so kale wa ko da olorun loruko jesu ibo lo wa to da duro ki lo se to da duro omo eniyan ki lo nro je ki okan re ko tuka turi pa olorun ti de lati da olorun emi so bi woli ni oruko oluwa ane ohun to gbe se mi ti nja olaya solution de lo loruko jesu wa di solution ki oru o to wo oro to gbe olemi to nja olaya o ma ni solution lo ne wari ona bayo wari ona bayo ko oru o to wo wari ona bayo wari ona bayo o de ma dara fun jesu oluwa wa amen loruko jesu ti nazareti aye re adide now mo fe ko farabale ko gbo mi dada sori ko ndede dara fun eniyan igbese lo fi ndara fun eniyan oluwa ni ka mu eso pa ka fi gbadura lo an ka gbadura papa fun awon olu omo awon to fe dide awon to fe jeyan ati bere lati ojo monday adura e de lo lowo lowo o de gbona isi agbara o de ma sele opolopo eda eniyan ni won ti ni testimony to po lori adura ti an gba yi a de gbadura si ile majemu wa o to fe gbe ori ori ile to fe gbe se laye o ke pe ta wa yi lati je gbogbo ta je laye so o gboro pe igbese gbo mi dada to ba wa ni ore to wa ni ondo to wa lakure e o e ja parapo ni ondo ni one o ma ni agbara so mo pe lana lase change venue ta nlo tele be ni ibi ta wa lowo lowo ta lo lana o na la to ma lo ni one ondo boys high school ibe la o lo ni one e gbo mi dada ko ndede dara fun eniyan igbese lo nje ko dara fun eniyan to ba ngbo mi laaro yi awon ti o ba wa program ma gbagbe apere gbagbo re sile tori pe o la fi gbadura ondo o ni agbara ni ana yi o ni agbara be ni ma je ki won royin fu opolopo eniyan nigba ti won ni ba re koja lati ma gbo royin la ba so pe ah owo wa ki lo nse to wa oluwa lo ran iko re si o dide papa eyin ologo omo ate ate bi awon omo ologo ti omo re o ba sintosi mu aworan koja pade ni asale loruko jesu aye ra fo
ago meri la opade si ago meje wakati meta ne waju oluwa loruko oluwa ati wo atomo re oran agbe odide o de madara fun o wa de se bi oba send the message here sorry number ye 080 820 8888 loruko jesus aye ra fun aye ra dide wa jeya okara bale wa de se bi oba to lo ba fi si olokan lati se oko fun ise iranse yi o fe support the program yi abi o fe send ame wa re o fe tawo ni lo re ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesus aye ra dide wa jeya okan ra bale ileri olorun alaye o ma semo lara gbogbo ire re ti aye ti gba loruko Jesus o ya gba pada eyin ni ojo ibi oni atete se wedding anniversary to bo si ojo oni to ba n gbo mi ekule ki gbadura fun yin mo sure fun yin loruko Jesus ni oni ojo ibi re ayo nla o ma te olowo loruko Jesus o ma te olowo ko to di woyi amodun o ti ma wa ninu ogo iwo ran seyi igbeyawo re o ma netuma o to nilo fun igbeyawo re oran ayo dare fun o aye ra fun ileri ase fun o wa de se bi oba be ni yori Jesus oluwa wa amen mo fe ya apere igbagbo yen si mimo sugbon ma gbagbe pe ipade wa ni lesa ni aro Saturday ati Sunday loruko Jesus ogo ra jade to ba di ojo Sunday la ma pari adura ti a ngba lowo nipa ti so pupa ti nbe ni owo wa eyin ologun omo emura sile loruko Jesus aye ra dide mo ya si mimo gbogbo to ba lo bi apere igbagbo ki agbara ti nbe ninu eje Jesus ko ya si mimo to ba ye ko gbo olorun gbo ninu ororo ni abi ninu omi ohun ko to ba lo bi apere igbagbo ki eje Jesus ko ma san ninu e ko de se si agbara wa gbo to ba wa ni ipo aisan to ba ngbo mi emi so tele fo o ya dide bresimare ni oruko Jesus o ya dide o ti mo ni mo fu o loruko Oluwa o ya dide mare dide bresimare dide bresimare dide bresimare go bo faisan o ya jade iwa woka o ya jade ito sugar o ya jade eje riru o ya jade iwa shock o ya jade loruko Jesus o ya jade efori o ya jade inu rerun o ya jade o ya gba lafia Jesus joba laye iwo iranse yi ise to fe gba yen o ma bo si fisa to fe gba yen o ma bo si olorun wa da olorun okara bale wa de se bi oba wa pe fe yi o le ti ri be ko le yi pada Jesus oluwa wa amen wa so fe le kan le gbe pe emi gangan le ri kan e ti ma se niyan olorun se bi oba o Wuro, iri wuro, lori mo mawo LTV channel 35 pelu Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba iri wuro, lori mo mawo LTV channel 35 oro Olorun fun irunu piwada asofele ati adu agbara lenu woli lati fi ona wa le Olorun lowo iri wuro, lori mo mawo LTV channel 35 bakan na le tun le ma ri wa wo kakiri agbaye lori DSTV channel 256 lori GoTV channel 90 lori Starter channel 113 tabi Play TV channel 950 iri owuro pelu Apostle Dr. SMO Mustafa JP ijo Seed of Christ Gooding Church International Airport Area Ibadan losu ni gbogbo e iwo na darapo ni gbogbo ago marun abo itaji si mefa iwo gangan le ri kan